Ìbà o ìbà. Ìbà o ìbà. Ìbà o ìbà. Ìbà ẹ̀yin ajíborí igi kọ́fá. Ọ̀tún agbálà. Ajíwo yídíyídí dẹ. Kòkòrá ń lò wà parò. Mo ṣèbà ẹ̀yin àgbà. Ẹ̀yin tí ẹ kọ́kọ́ rúfá. Nígbà ìwáṣẹ̀, ẹ dákun o. Torí pátákó àti èsúsú mi mo ṣe pè yín. Mo fẹ́ pe àwọn ọmọ mi méjèèjì. Mo sì fẹ́ kí wọ́n dá mi lóhùn láàyè. Pátákó! Èsúsú mi, ẹ jẹ́ mi níhò. Adé! Tẹkúntẹ̀jẹ̀ ọmọ tuntun ni wọ́n fi ayé. Oníbìlẹ̀ ẹ̀dá ni wọ́n ti tẹ̀pá ní ilé ìdájọ́ gbẹ̀yìn. Bẹ́ẹ̀ni. Ààbò, ẹ kú rìn.